omo bibi ilorin ni mi omo bibi babu ko ni mi ilorin ni baba mi baba baba mi baba baba mi ya ya mi ilorin ni tele ko to di pe baba mi ni mo tele lehin lo si adugo barapa ohun si ni baba mi sun si pelu tin ba gboruko sunday Igboho aya mi o tun jare ko si nkan kan otutu o mu mi pelu tori in toju mi rin jo na jo ti han de ah lati jo ti han ti bi mi mi riwo eri so tin ba gboruko sunday Igboho mi jo ti mo gbo pe sunday Igboho ntun lo ogun state bayi ah ni jo na mi o le sun so ko se ni ti ogbo ko enya buruku aye taya oni ma ja nkan te yin na ma adiru ati nkan ti o se fun mi e wo gbogbo dukia mi awa nikan awa meji pere ni ya wa bi aburo mi opa o tun pa awon merin lese kese la ri oku won le eh ninu awon meji nbe nle lohun nisin ta le lo gbe oku won dis bi an se nso yi je pe elo eni kan to ti ri oku won lohun o pe wa o so fun wa ta le da dide be ongana ojura ti mu ko le a fe be awon eyan pe ko lo fi han won o ti sa lo fun wa ko fe da wa lohun won oku won be nle nbe disi lehin aburo mi awon merin mi ni awon olopa gan gbe oku won so iru eyan be le yan gbo ko re ti aya oni janyan ni jo yen gan na olodun ni o pe ki emi na o ba lo olodun nikan to ni nti mo ti mo se laye tun ku ni o je ki an pa mi njo na a gbo opolopo oro awon kan so wi pe eni won ji to 500 million laro owo yin to wa nu le eh won sun oko awon eyan wa n bere pe bo le ti se ri dukia kojo to se po to bayi lati bere aye mi lọlọrun ti kẹ mi maalu ni si mi ni business kan yato si awon omo mi to kawe nisin ti n ba banki se po kankan lorisirisi ti n fi n se business won maalu le mi ni business ko si nkan kan ti mo ni lẹhin maalu mi mo si ti ni maalu o se akoko yi le abẹ bẹẹdi mi bayi 1.1 million pere lo jona sinu le gbogbo dúkìá mi mátò ni o mo ní mátò fẹ́ńsà mo ní jíìpù lexus mo ní toyota corolla yàtọ̀ sí tàwọn ọmọ mi toyota camry mosu toyota corolla mẹ́ta nissan pickup gbogbo oríṣiríṣi nǹkan wọ̀nyí àti dúkìá tó wà núlé bí kí ni bá ṣírò oúnjẹ tí mo ní núlé kò sí kọ àwọn fúláàtì mẹ́rin ni gbogbo ilé tó jó mbẹ̀ yàtọ̀ sí ilé ìkọjú sí mi ìkọjú sí àti mo kọ́kọ́ méjì tó yàtọ̀ sí motosaiku yàtọ̀ sí àwọn ẹran mi àwọn ẹran tí lẹ́nu wí jẹ́ tà àwọn ẹran tí mo ṣírò tí wọ́n ń ṣírò fún mi àwọn tí ó wà lọ́hùn tí wọ́n ń ṣírò fún mi tí àti rí nísìn ọjẹ́ 207 màálù ni mo rí látọ̀hún wọn ti ń pè mí pé àwọn àkànbẹ tí wọn ń lòdù àwọn màálù mi lọ́wọ́lọ́wọ́ báyìí mátò méjì ni wọ́n gbé wá tí mo lè sáré débẹ̀ tí àwọn náà sọ fún wọn pé n tẹ́ ń ṣe yìí ẹ ṣìbẹ̀rù ọlọ́run tí wọ́n yọ̀jà sí wọn tí mo bẹ̀rẹ̀ sí ń pẹ àwọn ẹlẹ́ran tó wà lọ́hùn pé mo gbọ́ pé ẹ̀ ń kó màálù mi báyìí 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 tí n bá ṣírò àwọn màálù lé ní èjì wọ́n jẹ́ bí 207 tí n bá wá ṣírò gbogbo owó wọ̀nyìí àwọn ọmọ mi tí wọ́n lo mátò tí wọ́n ń lo motosaiku tọ́jọ́ pé ọ̀kadà ni wọ́n ń lò wọ́n tó mẹ́rin àti bẹ́ẹ̀ lọ tí n bá ṣírò dúkìá yẹn pé ọba ju tí mo pè é nílọ yóò tó bẹ́ẹ̀. Ọlọ́run bá wa dá gbogbo ẹ̀ padà àwọn èèyàn ń sọ àwa náà ń gbọ́ wọ́n ń gbé káàkiri lórí ìròyìn wípé àwọn darandaran tó ṣe wípé wọ́n ń jiyàn gbé wọ́n ń sá bẹ́ ọ̀dọ̀ yín ẹ̀ ń dáàbò bò wọ́n
koda gan won so de bi pe o fe jo bigba peyin ni baba asale ngba ti e ni gbogbo dukia yin jona to po to ba won ni nbo le ti rowo to fi to ba ti ki ba se owo pe won jiyan gbe ti won gbowo lowo awon ki le ri sosoro yi ko si ntojo gbogbo ire wa le lo ba won a le ba yan eyan o le ba yan ja ko ma ri nkan kan ti o wi pe to nkan bayi lo fi se mi fila ni ti an jigbe okoja awon ayoba ti an jigbe ni barapa orisirisi fila ni mo report ti won wa ni prison bayi lawon ti an jiyan agbe ta ba ti ri won mu ninu omo yoruba to je omo bibi igangan awon bi marun o nbe ni lodo olopa en to wa lodo olopa nbe lodo olopa ni badan bayi eni to wa ni agodi nbe lagodi lowo lowo bayi ti emi ti mo n fo olopa ti mo n report won fo olopa se mi na ni ngoto ma se baba asale fun won ki lo de ti mo se baba asale fun iru awon won yen ki gbowo lowo won ni tapa mo report awon ti n gbe yan nbe eni kan nu won to nbe ni Ibadan di si lodo fishing yard ta ti mo to je pe mi mo soku ara ti wo ta ti awon olopa fi ri mu be na ni enikan emi mo so lo se okun fa bi awon olopa se ri okan ni lalate 70 to emi ti mo nse ru won yin se mi na ni won wa je baba asale fun ti mo mu won ti mo mu fila ni to n ba nsise ni to lo n ba ti to lo n ba ti tu asiri re a folopa mu emi na mo ran olopa lowo lati fi mu won kiyan lo se wadi mi lodo awon olopa ni ti won ba ni keke pada si igangan ateyin atawon mo lebi e ba mi so tan ba ni ke pada si se pada be ah to ba je pe ilu lo ba fowo so po lori e pata pe kin pada ibe ni ntin je ibe ni ntin mu mo le pada mi o je pe gbogbo irise emi laye yi looto maalu mi mo ko lo sibe ni latowo baba mi to lati jo ti mo si wa nbe olohun gbe mi soke ni o gbe mi ga ni o gbe mi ga ni maalu mi le si lodo odun ni ko diku so bawo ni ibe yen o se ni tun wu mi to ba je pe mo ba ni ri idani loju pe ah ko si nkan kan to fe se mi ti n ba pada ba ti o ba ti si da ni lojo mi ko ah mi o le pada gba to lohun ti se pe ti won a ri mi pa lero eleyi mi o ba si da ni loju kini mo fe lo si e pele